ọpẹ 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 lọwọ sátíà. Omi ló mọ̀ láláàlá. Ọmọ tí bò mú o. Ọmọ lóbi tó dé ṣẹ́. Ìnáko àpò láíláí. Million Detroit of October, what do you 2019 Rio? In the October, what do 2003? I'm bending on my rose box. For that, don't come on, no, baby, baby. Baba, do you have me, Oji? Ẹ̀gbọ́n ni wàyí ni máa ń gbọ́. Ọlọ́run tó dá wa pọ̀ ní tú apá o. Èmi làjẹ́ ààrẹ mi o. Ọ̀kọ̀tà tí dàtú kúbúrẹ́. Fọlá wá ìrìnà pàdíjá. Ìláyé ọlọ́run bò ní jẹ́ kẹtẹ́. Ilé lókùn mọ́nu Ánámú. Ánámú tó ń pòwó wọn. Babaluku bọ́nu màmàrí. Àbúrò ẹlẹ́ni ẹ̀kẹ́ ìṣẹ̀ ìṣòro pé èèyàn ò mọ àìrí yẹ o. Sori mo tẹnu mọ́ èmi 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 rẹ̀ ní sí à. Yusufu bára máa gbọ́ mo bá yàn já o. Sọ́fún mánà o. Ìwọ́gọ́wọ́ àbọ̀mọ́ lọ́jọ́ mi. Bàbá tó kìkì ọlá. Sọ́jọ́ Sọ́ndé o. Ìyẹn tàn bí 12. Èyí tó bọ́ lọ́nà láyé ìpẹ́ o. Yusufu mánà yọ mọ̀ báyọ̀ jà o. A ní lórí ìtajẹ́ foundation wọ́n ṣan ṣáde o. Èyàn tàn búra àrò sọ o. Sọ̀dí sọ́bọ̀ gbọ́. Ẹjọ́ rẹ̀ ń bí sí alùpùpù. Òkè Adé sì ti ní àbúrò òbí Jamiu. Yusufu mọ̀nà yàwó Chibúrò. Chibúrò búra ẹ̀mọ́ máa gbọ́. Ẹjọ́ rẹ̀ ń bí sí alùpùpù. Ọmọ Yusufu mọ̀nà yóò ṣeun. Èyàn ṣùgbọ́n mọ lọ́ọ̀yà ìyàwó Chibúrò. Tùlá pétì mórí ọ, olórí ọmọ pétì yóò tùlá. Ìláyé ọlọ́wọ́ bò ní jẹ́kí ìtẹ́rẹ́ mi. Sori mo tẹnu mọ́, èmi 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 láàyè náà. Sori mo ní ní ètètè mo pọ̀jù ogun láyé o. Mo bá ma ti múra sílẹ̀ o. Láti gba ìwé ni bá ma ti múra sílẹ̀ o. Mo bá ra ọkọ àti àdá. Mo bá ra ọbọ àti ẹtú. Mo bá ra ọbọ ẹlẹ́nu mẹ́fà o. Láti jàjẹ́ òní níra. Tí bá rí ilé ẹni fẹ́ pé mi níjà o. Àgàgà tí ń rílé ẹni tó ń pẹ́kùn máa fi bẹ̀ ṣe bùgbé ìjà o.
Tori mi dabu dabo ho. Fota wan wala ye. Eledu mare ho. Aye mi dawo re ho. Ejo tori olohun ba. Ilu Nigeria tawa yi atuti go for the 3 years aji se dependent yo no achievement ko si achievement ninu oro ilu wa epo tara o ti di 14 naira ni seyin yo. Ejo wede ba wa kon se sire ni ebe la be yin ko si ba se le pariwo to wa tun ti fowo ko wepo o ti di dodon baba se fowo ko wepo re mi o ti fowo ko wo re si o ejo ko ma da bi awa ta nkan ni gangan la fun won laye o emi an soro awa la ni ko je un soke o gbogbo ta je un soke won ko sa po ni re mi ebi pa me bunu aro mi o omo le we orowo mu lo si sukulu mo o awon omo to jo mi don tọjọ mọ kekeke sọba lọ sílé ìwé lọwọ yìí nígbà yẹ tàwa ìgbà yà wá rẹ mi tí bá máa lọ sí ilé ìwé rẹ mi o láàwúrọ kùtùkùtù máa gbà sílé mẹta ìyẹn ló ń pè ní tàtí kọbọ ìgbà yẹn a ṣe ń pariwo pé ìlú lè. Àmọ́ lọ́wọ́ igi ló ṣe wá dé. Ọmọ bá márì wánu oúnjẹ 50 náírà kò yóò ní sẹ́yìn. Àfi tó bá máa lagídí tó bá máa fi iná fún ọ̀tá o tó bá máa fi step down tó yé bámbám. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rẹ̀ mi. A máa gbọ́jẹ sínú Kúlàní fọmọléèwé láyé gbàtà wá. Àmọ́ nísẹ̀yìn o ìwọ tó bá lọ dọ́rùn ẹ̀wò gbèsè ní oko ní tọ̀hún o wà nílé. Ẹ bá wa wá kọ́ ṣe sọ̀rọ̀ ìlú wa 43 years no achievement o nothing nothing ọ̀tọ̀ nothing èpò ń di wíwọ́ ọmọ kí ló dé a ò lè pariwo bá sọjọ́ nìkan ọbásanjọ́ bá tún kúrò níbẹ̀ o àti ìmẹ́ni tó ń bọ̀ níbẹ̀ o bó ṣe máa ṣe. Mo máa ń tẹnu mọ́ má ní gbogbo apátápátá lọ jẹlu àtọ̀jẹ ni gbogbo wa ń lò o kò sẹ́ni tó máa débẹ̀ o ṣé o ní kọ́kọ́rọ́ ti fámìlì rẹ o ìgbà yẹn ló máa rántí ìyá bàbá bàbá ẹ tó ń bẹ lóko ó yẹ kó lọ lọlùdé lamẹríkà o ìgbà yẹn ló máa rántí ẹgbọ́n ìyáálá ìyá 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 ẹ ó yẹ kó lọ lọlùdé dé ó yẹ kó lọ jẹun àárọ̀ ìyẹn nílùú london ó rẹ mi o. Adé máa tún wí tán.
mo so lojo si ninu ni tore koja mo ni ani laba laba mo ti fe ma je gbadun ni o ehuri iri ke ma ti mo pe ani laba laba lo ti hun ni ki ma ti je gbadun ni awon ko ti gbera lati lo se bede iyen ni lo yibo o ba nbe nibe ijo ye nbe nibe pelu o ibo o ti eja ara e no ni ona da de po ni fi wa won se bowo wa na ni o mama sọ wípé bí adúbà tẹdúbà wípé jẹ́ kí sọ̀rọ̀ ní rẹ́mi mi ọ̀rọ̀ lọ mi létí jẹ́. lórí ọjọ́ òun ẹ ká sọ̀rọ̀ sọ̀rọ̀ bá wọn lọ tiẹ̀ ẹ sọ̀rọ̀ bá wọn lọ tiẹ̀. ẹ jẹ́ kí sọ̀rọ̀ ní rẹ́mi mi ọ̀rọ̀ lọ mi létí jẹ́. ẹ jẹ́ kí sọ̀rọ̀ rẹ́mi sí àárọ̀. Àwa musician àdàbí prophet ẹni ọlọ́run ni wá ìwọ tá a bá sọ fún tó bá gbọ́ àwúlò fún ẹ ìwọ tó bá dẹ̀ ń gbọ́ okùn ẹ kù wá rẹ èmi sọ yìí mo dúró ná mo ṣàmọ̀ pé gbogbo ata ń bẹ nílé ayé làmọ́wọ́ ti skúù dúró làmọ́wọ́ ti spa dúró. Àmọ́ a máa ń lo gàṣóògì ni kò sẹ́ni tó máa mú mi la máa ń lò. Èyí tí n bá ṣe kò sẹ́ni tó máa mú mi sí. Òun ni gbogbo wa ń lò nílé ayé. Àmọ̀tá ọba máa wí tó bá bù wá lọ́wọ́ tán. A máa ma sọ pé ṣe bí iṣẹ́ èṣù ni o. Wọ́n a máa ma parọ́ méṣù oore mi o. Òṣù lẹ́lẹ́dà ti ẹ̀ o. Ọ̀rọ̀ dàdéṣù ni wá bá wa wò lò. Ẹrúbọ èṣù. Ẹrúbọ èṣù. Ẹ máa pààrọ̀ méṣù mọ gbogbo alamọ tá à ń ṣe. Wọ́n á máa sọ wípé wọ́n á ní wọn mọ̀ mọ̀. Èmi mọ̀ pé wọ́n mọ̀ mọ̀ o wọ́n ńlá gidi ni. Wọ́n mọ̀ mọ̀ wọ́n fi ń ṣèkání. Ara ẹni àwọn kan ń gbẹ bàbá wa sápòdé rẹ ní bí ikọ́ máa jà bí ikọ́ máa dàgbòrú bí ikọ́ máa fọ́pọ̀ mọ́lẹ̀ òun ló máa ń ṣe wọ́n. ó yẹ ká ti ní maṣúárìtì ju báyìí lọ àmọ́ tó bá yá àdè máa pínra wa àwọn ó yẹ ká máa lọ understanding oore mi o. ẹjọ gbogbo agbára tó bá lò ládùúgbò rẹ mo ní gbogbo agbára tó bá lò nínú ilé rẹ àmọ́ tó bá ti dágbòde rẹ ni ó maintain champion ní gbogbo àtàǹbẹ níbí kò sálágbára nínú wa ṣèbí náwó náwó lẹ́bírìbọ́dì oore ní àtàkùrọ̀. bẹ́ẹ̀ ni màá tún tẹnu mọ́ màá sọ wípé èmi láàyè là. ajálà mi sowo ajálà mi sọlá èmi làjẹ́ là o ṣọlọ́mọ mọ́ mi o. Ajé alágbogbo asánwó Yosùfù mọ́nà ọmọ ọba ọjà o. Ọmọ màmá lórílẹ̀ ṣùgbọ́n ọmọ ṣèdíyàn Yosùfù mọ́nà wo ti búrọ́. Èyàn ti búrọ́ máa ń lẹ̀ Yosùfù mọ́nà o. Olúwalẹ̀ ọmọ bàbá bẹ̀ là ń gbọ́ Operational Progress èyàn gbúra ìrọ̀sọ̀ máa mú. Sori ẹ jọ̀wọ́ ọmọ búrẹ́dì ẹ̀kíní.
Yesu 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 fu mano Baba to give you now Eh yo ta yiye Eh ana mo ta ti bojo suko mo loya o Suko mo loya mi awon tori tanu awon lo ki lowo Ibure baba to bo lona baba re o Yesu fu mano babo ti ki o Opa di ja ku bu abere jo Eyo ni he mi si aluko Suko mo loya baba bola o Ejo tori olara ba Apopo wa Eyo ye mi ata ma to be lajo Oni baba bi je jije mi mu irun Irorun ni mo soro lowo lowo ba Sori jije mi mu irorun ni o Omo o ti ki ola Yusuf ma ran jo Supe pa mo lo ya mi je ti re mi si aluko Bajo Yesu fu mano mo ba yo ja o Aju ma so o ya re ni si yo ji e jo sura bo ni o Su papa mo lo ya o Ẹjẹ káwọn kan ṣe tó kẹlò mi tó borí stéèjì ọ̀rọ̀ mi. Ìyá sáré kẹ́yìn dé. Èyẹ tí búrọ́ máa wó lọ pàjíjá. Ọmọ lọ́jọ́ òbí o. Yèsù mú márùn mú bá yàn jẹ́ o. Bàbá Mọ́ríyá lárọ̀ lọ́bẹ̀ mú bọ̀. Ẹjẹ káwọn kan ṣe tó kẹlò ìkan tó wá. Jẹ̀rì kan mọ́ dìrì mọ́ rí o. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi. Adọ́dún ló ń so mi máa bò fún ọmọ. Yóò sọ fún mi mọ́nà mo bá yàn jẹ́. Èdè
sunti chwebo se koko mo lora majo ewo ti buro mare ewo yo su fu mare yo mo ba yo cha o o pa po ni wa ya o e jere mi si aluko se koko mo lora e baba bo la wa je ko se do awo bo la wa yi de ma de se Yesu mo wa na babo ki kyola omo baba moria shuko ko ma la ya jo ejo eje kani ko se tono kani ko to bori se jo eyo re di si mi lori ta wa sa sa do e to fa o shuko ko wa la ya e omo yo mi ade oko Eyo re mi si aluko Lare do mi duro lo ma sere Fu Yesu fu mano Baba to ki ki ola Iye lo di twefu Yo mi ade Yo mi ade Eya ide chamru mi Eyo ta la adventures Eyo re mi si aluko Iburo kilode Ibure mawara kilode Eyore mi si aluko Ebi la jela o Buku shaki bo e tojo o Eyore mi si luko Kiko pa si koko so di o Echo si la beti boni Ibe mi la mani se yi o O so di wa lo se le wa Omo lo ya Eyo to de o ta Eyo to ji ma o Baki ki ola Se la be ti jo Eya di la be jo so Ejo ide mi la mo di se yi o Eba o ta lo mo di se yi o Wa o ko mi bu Olúwa ọlọ́mọ bàbá fẹlá ọlá ṣẹ́wù sọ́wọ́ ikú jẹ́ òun.
Ọkọ ti ya ti bo jo.
sakutura siri jo oga ofisa so ti mu sepe ebo folawa idi kilode oye ni ebi si aluko sebi uwai ti jo oba de joke awo salala odina wa oye ni ebi si baduri papa duro go ti o papa mama police ni party akuti wa ma si to omo ni corona o oya ni corona yo so omo se ma si e je ni alebo awo ta jakaye omo se ma si awo ta jakaye omo se ma si so be white eh yo boduri e pa boduri o eh yo lu bodu so be white eh yo le wu Modino white o ejo mi aloko Modino white o popo bo sese emi wo o Olorun wo o isunu ayi di o eyo mi aloko Oloni mama o omo elere o eyo buro bi sado ko bi de baba saleko o Oloni mama o ori ta ku de ti eyo aloko o se se bu se se bu bo ra o e wa lo ba ti awon ye mo
Oh, yeah.
Ayo,
your study shop or so. Do you to the body? I want to the big body, did you? Did you? I am why my wallet so no. Do you to the music, did you? Do you not have any ọmọ ṣogbo káyọ ẹbí bá ti kọmọ oṣù tá ti kọmọ ooo ọmọ ẹjọ ojú rọbìnsì ooo ojú rọbìnsì bá lọ ẹyọ sàrù mi bá wọlé ààrọ ojú ayé wà wà ooo gbogbo sísọpọ sójú ọlọgbọ àwọn ojú ayé wà wà rẹ sọdí ooo. Scotty be sharp and to the ones. We should go to the museum. We should let my mama be robbing. We should all be see, robbing. We should all be see, that was our routine. We should all be see, robbing. We should all be see, looking low. I'm out to all be see, I'm shabby, but I hope. Ojú ayé wa o kárò àtọ̀fọ́ ọmọ ojú rọ́bìsì lé ọmọ ọmọ múrí rọ́bìsì máa lọ ìyẹ sàrù mí náà tó àwọn sọ́dí bí ṣe pẹ̀lú múrí o múrí rọ́bìsì yàwó ìtùnú ọmọ ìtùnú wáyé rí ìtùnú wáyé rí lọ́dọ̀ ṣe. Ní kòrónà jó ẹ̀jẹ̀ ní kòrónà yóò ṣe bóyá torí mo ní ọmọ nìyí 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 tó rónà. Ìtúnú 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 wá ìdíyà ìtúnú wá ìdíyà yóò ṣe èyí ní kòrónà jó. Lẹ́bẹ̀ àárín ọ̀wọ́ orí ọ. Èyàn torí máa kú dọ̀tí rẹ. Ìtùnú wá ìrì yé ló pọ̀. Gbogbo ọgbà tí o bá ṣe kó rárá. Ìtùnú wá ìrì ló pọ̀ mí lé. Apọ̀lẹ́ ọlọ́wọ́ bá má má bá ẹ̀ o. Má gbọ́ ọtí bàbá ọmọ ṣúra. Èyàn ní kóró rà ṣọ́pọ̀. Ìtùnú wá ìrì ìjọ. Èyàn lẹ́bẹ̀ aláyọ̀ òye ìtùnú ìtùnú wáyé ló dúró. Èyàn ní kòrónà jó ìtùnú wáyé nìyé ọ̀rọ̀ ìtùnú. Ọmọ ìtùnú èyàn ní ìhòòhò ní kòrónà òòhò gbogbo wa ìdíṣẹ́ ní kòrónà òòhò ẹ̀jẹ̀ ti ìtùnú. Ìtùnú wà yìí nìyẹn elépo lóróró àwòkọ̀ ojú bàbá mọ̀ṣúra bàbá tó ń bọ̀ lọ́nà ó yá ọjí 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 bàbá mọ̀ṣúra tó wà. Ìtùnú wà yìí ní ṣọ́pọ̀ ìtùnú wà yìí ní yóṣọ èyàn ní ìkórèrà o. Èyàn yọ mí má jà yóṣọ ìtùnú wà yìí dáwọ́ ní ìkórèrà wá ti pọ̀pọ̀ ìgbìmọ̀ òun bọ̀ wá o ní ìkórèrà yóṣọ olúmi ìjọ mi èyàn ti lárẹ́ ọlọ́bẹ̀ ìtùnú o. Ìtùnú wáyé ní ìmọ̀ ojú ìhúhú ṣe. Ìyẹn lárọ̀ náà bẹ́ẹ̀ ní kòrónà o. Ní kòrónà èyí ní rẹ́mi sí o. Àpọ́nlé tó fún mi ọlọ́mọ àpapọ̀ ẹ̀ lé. Ọmọlúmi ní ọmọlé ṣàṣà nìwọ o. Ìyẹn rẹ́mi sí ní kòrónà o. Èyàn tó jí mi ọjì máa wọlé bàbá mọ̀ sí wa. Ìṣúnú wáyé ní èdè rẹ́mi sí o. Kí kòrónà òtúnú wáyé ní o. Ó yá ní kòrónà ó yá pa ọgbọ́n ìgbìn. Sori jòjò ẹ̀mí jòjò ẹ̀mí jòjò ẹ̀mí. Mo bọ̀ wá sọ mo bọ̀ wá sọ kò lẹ́wù o.
awo kekele ibi na baro eyo ni eyo ta logo basira se niyo ruka se niyo alaba se niyo isuno se niyo ibasi si se niyo yabasi se niyo yabasi se niyo eyo mo so so bo yarapa sindi la so jao igi pa go eyo ta logo awo ta jama ta yiyo eyo kele bawo awo to kele bawo igi bawo awo to kele bawo oya igi ejo eja ori o abara ji apo na eje ka lori o gogo politician pata igi bawo awo kele bawo olosọsi wa ore sogo ọkọlọ lami mabare iwa la o ta ti kọbọ jo igi o itunu wa iru o alaba se niyo iyabo se niyo basira gbogbo iyabo sigo se niyo seyide se niyo seyi mo orukun si itunu wa iri o ko ma si wu o iyẹmi adogo duka ya se niyo oyo ta yugo eyo re mi si o eyo bi awa ta o oso ko ma si wu o eyo ta logo ko ma si wu o eyo de ibabu ọmọ itunu o itunu wa idu o ko ma si wu o ẹjẹ ni corona o awọn oji baba mosura eyo ta jakaye wayi ni o ọmọ so ma si o agege wa ano ọmọ so ma si agege wa ano eyo lare lọ́nà oyo ni aluko mọ̀ṣọ́ ọba si so ma si o eyo ni aluko ọmọ ma gbogbo ma si o mọ̀ṣọ́ mo fi ọmọ ti so ma si lọ́dọ̀ yi ko ma si o ki lọ́wọ́ o eyo ajakaye wayi ni o so ma si ọmọ so ma si o akeke wanu jo n gbọ lare ọlọ́dọ̀ ma lọ gbe n ka so oye lopo lolere ori ta wọ ṣaṣaro so ma si jo ẹjọ rẹ mi fi yawa ajakaye eyo to le wejo sando ọmọ so ma si jo eyo ta ja laabe iye ti rẹbi nsi to wa si mọṣọ ma wo le ṣo gbọ mọṣọ mi ṣe bo mi aburo so si fun adunye iyaro sobo iye sodi sobo to sole student to arapa mi nuru mi ọmọ ta jafa tayi eyo bebi ẹsa iri iyawo ẹgbọn mi oye yin ẹgbọn mi oye yin akiru o eyo bi ọwọ ọta si popo ẹjọ tun di ọlọdọ eyo ta gbara abẹ wa oye ṣe oya ọmọ mori mandi lasọ yatọ tọwọ ọmọ àgbà wa ti wù màmá rẹ o eyo rẹ bi su aluko atiba ọrọ yoo ṣe yo eyo sura sọgbọ madọ ṣe eyo rẹ mi si ajana ku arapa mi nuru ya aludọsa madina wa idọrọ mi oye ti si aka babare somolu wa na madọ ṣe ọba tí o káyọ̀ ọkọ̀ fatima láti ọgbàrán lọ́rọ̀ mi o ọba tí o káyọ̀ èdè wálé èyàn rẹ̀ bí sí ló bọ́lì ṣe ìmọ̀ rúurú lọ́rọ̀ mi o àgbàwá sí ìrù máa sọ o àìsàn pupiro ní ìfúwálẹ̀ èyàn jẹnẹrétọ̀ yóò ṣe o asùnmọ̀ pé lẹ́wù yóò ṣe wò ó èyàn rẹ̀ ní ìsìn àsùnmọ̀ o
Today we are so sorry. But show care your mati. Today we are so mad at show. Oya kori today, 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 today. Yeah. Oko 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 tiya timo. Ibe busu malo, eyore busu bi kakaka. Aja isairi uko. Shobi leso leso lawaye. Arada kuma shuru udawo. Oye ti to se me kaga utabao. The generation long below. Arada kumi wa shudiye. Ite muti uyu na odiye. Iyo to du mosu wa kimu. Arada kumi wa shudi abawasi uye. Anabuta ti kumi. Epo to do na ye. Epo rabi si do de. Baba si ujo, amo ko si eno labo ani. Awo new generation mamare, awo ibi kaka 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 kao. Iko muti uyo kusango, oya suri le galuko ebureji o masho. Bori bureji yaki ni gogo o masho. Iwọ la fun mi sẹ́kù o. Macho ìfẹ́ mu ti wa wà fà o. Macho lọ bá wa sí ìwú o. O bori Yusufu bori onímẹ̀mí o. Sade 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 macho lọ o. Odumosu tó jẹ́ akíní o. Odumosu tó jẹ́ akíní o. O ṣe mọ dínà wáyé sí o. Ọmọ bọ̀dí lọ wá sí o. Macho lọ bọ̀dí lọ wá sí o. Ọmọ dada bọ̀dí lọ wá sí o. Ìwọ làwọ̀ rẹ̀ bí àlùkò. Ìfẹ́ mu ti wù mọ kí ẹ níbẹ̀. Ọmọ dada dada bọ̀dí lọ wá sí o. Tipẹ́ tipẹ́ lọ lẹ́nu níbẹ̀ o. Lẹ́nu níbẹ̀ mọ búrẹ́ bí. Ẹlẹ́rẹ̀ ni ìbá ń sọ fún mi. Mọ̀dínà sọ fún mi lẹ́nu pé tipẹ́tipẹ́ ló lẹ́nu níbẹ̀ o. Ọdínwó lórí níbẹ̀ mọ́ o. Ìwọ́rẹ́ mi sì fúnra bí. Ayọ̀lọ́rẹ́ wọn ṣé ni màmá rẹ̀. Ìrẹsẹ̀ ìmọ̀rù kùjọ́. Ọmọ ti dé mú wọ́rọ́s. Èyàn ti kùjọ́ wọ́rọ́ ti dé wọ́rọ́s. Mọ̀dínà wà ìlú ń kí lọ́wọ́. Èyàn ti dé kùjọ́ owó lọ. Ọmọ Tùlánà o. Tùdé wọ́rọ́s. Ọkọ̀ ìyá ti mọ̀ o. Èyàn máa ti mọ̀ òkè. Èyàn pẹ̀lú ti Tùdé wọ́rọ́s. Tùdé ní ìwọ́rọ̀ ṣoṣé. Ọkọ̀ ìyá ti mọ̀ Tùdé wọ́rọ́s. Oya tori Tunde Warners awa bayo mi ṣàdọ̀ mi ṣèyí mọ̀rú fún mo bọ̀ wá o. Bàbá tó ní wá sí o ṣèyí mọ̀rú fún Tunde Warners tó náwó lọ. Ọkọ̀ ìyá tí mo pa wọlé máa bọ̀ ṣèyí mọ̀rú fún mi bàbá wá sí ònà máa jọ ṣe. Ṣèyí mọ̀rú fún torí lọ́jọ́ tí mo ti náwó ònà náwó lẹ́lẹ̀ yìí ni. Ìkàṣọ alókùnra yìí ni o. Ṣèyí mọ̀rú fún wa. Bàbá wa sí wò ó. Ṣèyí mọ̀rú fún ó. Bàbá wa sí wò ó. Ìyọ̀mí ọ̀hún kó. Ṣèyí mọ̀rú fún ẹjọ́ tí mo ti ń àwọ̀ ojú lọ́rọ̀ ẹlẹ́lẹ̀ yìí ni. Ṣọba ká tẹ̀sọ̀kẹ̀. Àtúnṣọ máa mi rẹ́ jí. Ìkí ní bí bàbá ṣàlẹ̀ ánílẹ̀ mi ò ṣe fúnra ní. Lẹ́jọ́ tí mo ti ń àwọ̀ ebi ọ̀nà lọ́lẹ̀ lẹ̀ yìí. Lọ́jọ́ tí mo ti ń àwọ̀ ebi ọ̀nà lọ́lẹ̀ lẹ̀ yìí. Ìṣòro. Lọ́jọ́ tí mo ti ń àwọ̀ ebi ọ̀nà lọ́lẹ̀ lẹ̀ yìí. Wọ́n rí àwọn ẹ̀ẹ́dẹ̀gbà ká tẹ̀sọ̀kẹ̀ ṣe ìmọ̀
ri bi ba ko sale ani re bi o se ojo ti mo ti na o yo na la la o su ya ka so bolu mo be wa sey mo ru fu jo ori ya do sa na o baba do ni wa si o o ya komo komo le re bi aye de o sey wa ru fu ba bo
Achubas, I'm a pemala, so you must. I'm a woman, I'm a pemala, Scotty, no, I was a little, Scotty, me, no, you're so young. Yeah, so you, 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 so Corona, Apare ti o da.